kí ẹ̀yin ènìyàn mọ́mọ́ ọ̀dọ̀ àgbà ọlọ́run ọba elédùnmarè ò ní padà lẹ́yìn wa o. Mo fẹ́ bùn yín ní iṣẹ́ awègún wẹ èpè wẹ àṣàsí wẹ àbìlù wẹ ègún ìdílé kúrò lára. Ó kéré ṣùgbọ́n ó kọ̀ǹfàmù gidi gan, ó dájú gidi gan. Kí ni tẹ́ bá mi wá? Ẹ bá mi lọ mú, ẹ bá mi wá ewé yìí, ẹ bá mi wá ewé yìí. Gbogbo wa la mọ orúkọ tí wọ́n ń pe ewé yìí. Gbogbo wa la mọ orúkọ tó ń pè, là ń pè ní ewé má fọwọ́ kan mọ́ mi. Dúdú rẹ̀ ni, funfun wà. So à ń pè ní ewé má fọwọ́ kan mọ́ mi oko. Funfun rẹ̀ là ń pè ní ewé má fọwọ́ kan mọ́ mi ilé. Ṣé ẹ bá mi jẹ́ ewé má fọwọ́ kan mọ́ mi yìí? Tá mọ̀ sí ewé ẹgẹlẹ́. Àsìkò sì máa ń pè ní àrán ẹkùn. Ṣùgbọ́n má fọwọ́ kan mọ́ mi lẹ́pẹ́ tẹ́ bá fẹ́ já. Ṣé ẹ bá mi já ewé yìí pẹ̀lú ewé yìí. Gbogbo wa la mọ ewé yìí tá ń pè ní ewé ọparun. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ já ẹ̀ ní ìpele ewé ọparun, ewé pabirun lẹ́pẹ́. Ewé pabirun. Ewé pabirun lẹ́pẹ́. Ẹ pèlè pabirun lẹ́ẹ̀mẹ́ta, pabirun. Kó tó di pé ẹ bá mi já níwọ̀nba. Ẹ wò papọ̀ mọ́ èpo ọ̀bọ̀. Ẹ wò papọ̀ mọ́ èpo ọ̀bọ̀. So ẹ kọrí sí odò tó bá ń sàn. So ẹ lọ bá mi, ẹ lọ wẹ̀. Iṣẹ́ tó dájú dáadáa ni, kọ̀ǹfàmù ni o.